Portable wèrè ó bẹ́ sí Bobrisky màámi tí ó gbọ́ kankan Queen of Lagos olórí burúkú ẹgbàá ló bẹ̀rẹ̀ Portable dúró náà ìgbà ló bẹ̀rẹ̀ sí ní rówó ohun àgbà tó Bobrisky ti ń rówó ni òun lè máa rún ẹlẹ́wọ̀n ò ní dé mọ́ ìwọ tó gbé lọ ẹ̀wọ̀n Ọ̀tà àbí bọ́lá gbé ìyá ẹ lọ tó ń ká sẹ́yìn tó ń wò bí oṣù tó ń wò bí wèrè ohun àìwọ̀n táwa ti ṣe ká tó di sẹ́lẹ̀ òun àwọn máa sọ̀rọ̀ sọ ẹnìbọ̀ ìdáná bẹ́ẹ̀ ni ọgbà ẹni mi kí ló kọ ọmọ tó máa ń ṣe pé tó kọ yẹn ẹ̀kọ́ ìdájà yẹn tí Portable bú yẹn. wà á lọ bẹ́ sí Bobrisky àǹtí mi tó yẹ pé ó burú ṣó ní owó tó ní ṣó fẹ́ ṣó.